الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد والصلاة والسلام على الأتمين الأكملين للمبعوث رحمة للعالمين محمد وعلى آله وأصحابه ومن سلك مسلكه وقتفى آثاره إلى يوم الدين. أما بعد adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó lọ́pẹ́, ọba ọ̀kan ṣoṣo, ọba lágbára, ọba asónú ọlá rẹ̀, ọba asónú gbọ́ngbọ́n rẹ̀, ọba tí ó dá gbogbo ayé àti tí ń bẹ́ńbẹ́ fún ìdí kan pàtàkì tí òkú méjì jù kí alẹ́ bá máa sin lọ. Àlékún ìyọ́nú Ọlọ́run, àlékún ọlá Ọlọ́run fún ọba Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì tí Ọlọ́run bá nìkẹ́ láti fi ṣokùnfà oríire fún wa. Àlékún ìyọ́nú Ọlọ́run tí a tọrọ fún Ànábì àti ọlá rẹ̀ kó bá wọn rálé Ànábì wa, kó bá wọn sàhábà àti ẹnìkọ̀ọ̀kan wa tó fi di ọjọ́ ẹ̀san. Ní ìtẹ̀síwájú àwọn àlàyé tí wọ́n máa ń ṣe fún wa lábala bí ó ṣe pàtàkì sí kí a ní àgbọ́yé ẹ̀sìn wa, kí a lágbọ́yé àwọn nǹkan tí ẹ̀sìn wa tó kò wá sí, pàápàá jùlọ lábala àwọn nǹkan tí ó máa ń fà á tí oríṣiríṣi ọ̀rọ̀, tí oríṣiríṣi ìdájọ́, tí oríṣiríṣi ìgbésẹ̀ tí ó fi máa ń wà nínú ẹ̀sìn Islam, ẹ̀sìn àpọ́nlé, ẹ̀sìn àwọn ànábì Ọlọ́run. Tí a bá fẹ́ mọ bí Ọlọ́run ṣe ṣàánú ẹ̀sìn kan, ìtàn nípa ẹ̀sìn yẹn ni a máa kà. A kà ní ìtàn nípa ẹ̀sìn yẹn, a kà ìtàn nípa àwọn tí Ọlọ́run ń lò sábàbí, àwọn tó Ọlọ́run fi ṣe kàn tí ẹ̀sìn yẹn tó fi di tí ó rí ẹsẹ̀ wálẹ̀. So tá bá ń sọ pé à ń kà ń pa nǹkan ẹ̀sìn, pàápàá jùlọ níbàámu sí tí ó yẹ kó jẹ́ position àwa tá a jẹ́ mùsùlùmí, kọ̀ọ̀kan ila sahabatihi ridwanullahi alayhim ajma'in, bó lè ṣe káwọn kankan sílẹ̀ fáwọn sọ̀hábà ọmọ mójútó. Báwo làwọn sọ̀hábà ṣe gbúm àwọn èèyàn tá a mọ̀ sí at-tabi'un, àwọn tó jẹ́ àwọn direct students àwọn sọ̀hábà. Báwo làwọn náà ṣe gbúm àwọn èèyàn míì tá a mọ̀ sí tabi'u at-tabi'in, àwọn táwọn náà kẹ́kọ̀ọ́ lọ́wọ́. Bọ́n láwọn kan ṣe wá ní ìtọ́ka sí láti ìgbà yẹn ti dọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn àfá, àwọn tí wọ́n jẹ́ àwọn àfá, àwọn tí wọ́n jẹ́ àwọn àfá fún àwọn àfá wa. Along the line, àwọn kan mìíràn ń ṣẹlẹ̀ tó pọ̀ dáadáa tó ṣe pé lásìkò kan pàtó odidi ẹ̀sìn yóò ní di ìtàkù ní revival tá a mọ̀ sí at-tajdid. So kìí ṣe pé wọ́n fẹ́ mẹ́sìn wá tuntun, ṣùgbọ́n látara àwọn kankan tí wọ́n ń ṣẹlẹ̀ tó ti padà affect tá a mọ̀ sí ma'alimu, àwọn milestones tí ẹ̀sìn ní láti ibi títí ń bọ̀ dé àwọn ibi tí ó dé. So táwọn milestones bá ti wà affected, ọ̀rọ̀ ẹni ká historicize backward, ọ̀rọ̀ ẹni ká padà flashback, gbogbo làwọn kan ṣe wá, ọ̀nà wo ló gbà wá, kí ló ṣẹlẹ̀. In tí à ń sọ in essence ni pé a fẹ́ fi ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí ó tóbi tó yẹ ká lè sọ, pàápàá jùlọ bá làwọn ṣàṣeyà àtòkan, àwọn personalities kan nú ẹ̀sìn. Kò sí nǹkan kankan tí a fẹ́ sọ pé àmọ́ ń pa ẹ̀sìn tí ìbá ṣe pa àkàǹpa àwọn àfáà. Ìkan nínú àwọn àfáà láyé lónìí, gẹ́gẹ́ bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ó lè wọ ìbí historical, ṣùgbọ́n torí pé tí a fẹ́ fàyọ̀ ń bẹ̀ tí ó fi yé mùsùlùmí, gẹ́gẹ́ bá ṣe sọ síwájú, tó bá rí kó jẹ́ sector ló pera ẹ̀ tẹ́pín tó ń ṣeun hásábà àwọn bàyà náà tó wà tó ti gbáájú, àwọn àlẹ́yà tó gbáájú lọ, tẹ́pín tó ń pera rẹ̀ ọ̀fẹ́ kọ́ lọ́wọ́ gbà ní ìbámu sí bí àwọn kan ṣe wá from the source. A sì pé a gbọ́dọ̀ máa ń pa personalities kan tó wà involved nípa bí nǹkan ṣe dé. Lápẹẹrẹ tó súnmọ́ dáadáa, ẹnìkan ò lè mọ ìyá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ. Tá bá fẹ́ máa ń pa hadith Ànábì sàṣẹlẹ̀, pàápàá jùlọ mọ́tínú hadith, nítorí content hadith gangan, a ní mọ content hadith in isolation of àwọn tí wọ́n ṣe kí ni o, àwọn tí wọ́n gbà wá. So a study ìtàpè ní al-isnad, sanadu ní chain of transmitters, lágbàjá ṣe kíní kan, àwọn kíní kan, àwọn kíní kan, àwọn kíní kan, hadathana kíní kan, bá ṣe pèsè ní. Sọwádìí kọ̀ọ̀kan náà àwọn tó jẹ́ transmitters wọ̀nyí, ìkọ̀ọ̀kan náà àwọn tí wọ́n wà nínú chain yẹn ni a máa ń study wọn, a mọ biography wọn, a mọ oríyàn tí wọ́n ń ṣe wọ́n ní àhàlíyà, tí wọ́n ní eligibility
láti sọ pé àwọn rìpọ́tà hadith wọn látọ̀dọ̀ Ànábì sẹ̀sẹ̀lẹ̀. So ló fàá lọ́pọ̀lọpọ̀ gbà padà end up sọ yí pé hadith kan mawdu' fabricated, hadith mi da'if weak, kìí ṣe báwọn là ń fi làákàyè tẹ́lẹ̀ bá sọ pé òun gbọ́rọ̀ kan látọ̀dọ̀ bàbá òun, bàbá àti ẹ̀ lọ́nà gbà látọ̀dọ̀ sàábì kan, á padà wádìí arí pé bàbá rẹ̀ ọ̀bá sàábì ọ̀n láyé, kí bàbá rẹ̀ ń sọ bàbá rẹ̀ ń parọ́. So asẹ́kọ̀ọ́rọ̀ tí bàbá rẹ̀ wí yẹn kò lè dọ́dọ̀ Ànábì dúró. So bí yẹn ṣe wà, look at how meticulous Islam is. Islam ó carefulness yẹn pọ̀ gẹ́nu ẹ̀sìn yìí, ó kàn lè sọ tó wù ọ́, ó lè sọ pé lágbádá wí báyìí, ọ̀rọ̀ tó wí ni àwọn ò dì mú, wọ́n máa máa tọpa bó lọ́rọ̀ ẹ ṣe gúnlẹ̀ sọ́dẹ̀ tó sọ pó sọ, bá ṣe ń ṣe ìlànà ṣe ń pa personalities àwọn scholars wa àwọn àfáà wa. Ìkan pàtó tá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ pàtó pé lónìí bẹ́ẹ̀ kan fẹ́ bú nǹkan kankan tó fẹ́ àtàkì ẹnu tí ó jẹ́ nǹkan tó jẹ́ pìlẹ̀ sí yìí, ẹni tí ọ̀rọ̀ yẹn kọ́ dọ́dọ̀ ẹ̀ tó tọ̀tọ̀ rẹ̀ wá ni wọ́n bù. Ìkan náà àfáà máa ń bú àbúfẹ́ ẹ̀kọ́ ni ó dáwọ́kọ́ tí Ọlọ́run ò pé àfáà yẹn wọ́n máa ń pè ó ní Sheikhul Islam Ibn Taymiyyah Allahu yarhamuhu rahmatan wasi'a. Ibn Taymiyyah orúkọ tí bàbá ti gbà, orúkọ tán ti sọ, kódà mùsùlùmí míì àbí àáfàá míì lónìí ó fẹ́ di kèfèrí lórí ọ̀rọ̀ Ibn Taymiyyah. Àáfàá mi ti fẹ́ ó ti dìdàkudà, ó ti di nǹkan míì, ó fẹ́ ká yọ ọ̀rọ̀ Ibn Taymiyyah kúrò. Irú àwọn nǹkan báyọ̀ ká lè dìbọ́ǹkì tẹ́pá fẹ́ kí àgbọ́yé ẹ̀sìn kó sún síwájú. Ṣe rí the Islamic world, al-alamul islami, eléyìí ìfárà láfi ṣe lè nìyàn. Al-alamul islami, the Islamic world, ó wà replete with oríṣiríṣi problems tí àwọn èèyàn kan ti dá sí lọ́rùn. Kí ló fa wàhálà yẹn? Nǹkan mẹ́ta ló fa wàhálà yẹn. Alákọ̀ọ́kọ́, mawqi'u al-alam al-islami al-strategy, the strategic position tó lọ ń gbé àgbáláyé Islam sí, ó kọ́ bí wàhálà lákọ̀ọ́kọ́. Ibi tó lọ ń jẹ́ kára kí the Islamic world kí ó ti emerge, ibi tí ń gbé nípìlẹ̀, wàhálà ní lákọ̀ọ́kọ́. Torí pé ń gbà yẹn ojúlóra, I could remember around 1884, if I'm not mistaken, ọkùnrin kan wọ́n pè ní Matthew Rishi. Ó bá mo fẹ́ fi lè ṣàlàyé tí mùsùlùmí fi ní problem lọ́dọ̀ ara yé, or tí Islam as a religion tó fi jẹ́ ẹ̀sìn tó ṣe gbọ́n kálukú fẹ́ fi ẹnu bà jẹ́. Tẹ̀mọ̀ tá bá ti rí àfáà kan tó jẹ́ ìkan náà one of the top notch scholars nínú ẹ̀sìn, tá bá ti bókó ẹ̀jẹ̀ tá bà ní personality jẹ́, ó fẹ́ pé contribution sí Islam yẹn will fade away. Tó ṣe ní dáadáa sẹ́sìn ó ti bàjẹ́ náà nìyẹn. Matthew Rishi ó bá kọ New Atlas, ó draw máàpù ayé tuntun, ó wá gbé nínú máàpù yẹn. Matthew Rishi was an Italian, a Christian missionary. Ó wá nú máàpù tó yà yẹn, ó bá gbé Europe, ó fi center ayé inú tó ń draw, ó fi Europe center. Ó wá gbé Asia sókè báyìí, ó fi Africa sísàlẹ̀. Meanwhile, àwọn atlases tá ti ní láyé kó tó dàsìkò tó ń kọ tí Asia àárín ayé lọ́lọ́run gbé sí. Kódà ẹni tí orí ẹ̀ bá pé tí ìbá ṣẹlẹ́sìn rárá tó bá ka ìtàn ayé, yóò rí pé Ọlọ́run dìídì gbé Asia lódìdí sí center tó ń jáyé ni Matthew Rishi bá lọ ẹ̀mà missionary activities ó ti bẹ̀rẹ̀ ní China gbà yẹn, ó ti bẹ̀rẹ̀ gan. Ó bá gbé máàpù dání, ó bá lọ China. Bó ṣe ń dé, àwọn tó mọ̀ta ń pa ìtàn, torí pé the Chinese civilization ó precede the Greek civilization, ó lè máa jiyàn. The Chinese civilization ó precede the Greek civilization. So bó ṣe gbé máàpù dé China, láwọn tó rà pé ìrere lélẹ́yìn bó ló ti ń bọ̀. In tí ó ti wà ti pẹ́ tí èèyàn bá rìn gan, kódà kó má kọ nǹkan kalẹ̀, tó bá rìn tó rìn dáwó di pé ṣì àárín ayé ló wà. Wọ́n ṣe dá máàpù padà nìyẹn.
so ibi tí mo ń lọ ní pé mawqi'ul alami al-islami al-strategy ibi tọ́lọ ń gbé àgbáláyé islam sí inú Asia ló wà ibi tọ́lọ ń gbé sí oná máa ń pè ní al-alamu al-qadim al-alamu al-qadim the ancient world bí Ọlọ́run ṣe gbé kalẹ̀ àárín qalbul alami al-qadim ó ní al-alamu al-islami wà al-alamu al-qadim yẹn kí ló ń define continent mẹ́ta ló ń define gbà yẹn continent mẹ́ta Asia fúnra ẹ̀ Africa yìí wọ Europa gbogbo tán padà ń yọ lé ní North America South America Australia Antarctica gbogbo ẹ̀ pátápátá wọ́n padà break away from the existing Europe ni so mẹ́tẹ̀ẹ̀ta yìí tó ń define al-alamul qadim ancient world yìí àárín lọ́lọ́n ti Asia bọ̀ so ibi tí alamul islami wà the Islamic world tó wà yẹn very strategic historically geographically politically economically so ó ti create ọ̀tá kalẹ̀ fún Islam as a religion. Another important thing tó jẹ́ kí Islam jẹ́ the most spoken about religion ó ní as-sarwat wafratu sarwat fil alam al-islami yìí wa tanawu'uha oríṣiríṣi resources gbogbo mi ayé pátápátá ó revolve around the Islamic world ni gbogbo odò ayé pátápátá kò sí ní ó revolve tá bá ń padà sàlẹ̀ ìsíwájú ń sìn ó revolve around the Islamic world ni so kò wá sí ìkánú resources tẹ́ dákọ láyé tó wà natural tẹ́ wà tí ní Islamic world kò sí kankan resources tẹ́ wà tí nínú tó ní ìdìláyé àpẹẹrẹ tó súnmọ́ Christopher Columbus ọ̀kan máa kò sọ pé òun fẹ́ lọ discover America kìí ṣe iṣẹ́ tó fẹ́ lọ ṣe nìyẹn Ferdinand àti Isabella àwọn tí wọ́n bẹ̀rẹ̀ Christianization Spain wọ́n láwọn ò fẹ́ máa ra gold ní Morocco mọ́ àwọn ò fẹ́ ní anything ṣe pẹ̀lú Islamic world mọ́ ìgbà táwọn ti bẹ̀rẹ̀ Christianization agenda wọn so àwọn fẹ́ alternative route tí ó link àwọn away from Morocco ọ̀káwọn ní ṣe pẹ̀lú Islamic world gold táwọn fẹ́ wá síbòmí in the process of pé ọ̀nà àwọn lè gbà torí gbogbo ìrìn àjò ayé ń gbà yẹn láti gbà yẹn fún òde sìn bẹ́ẹ̀ wọ́n fẹ́ lọ anywhere àláyé táwọn fi ń kúrò láfíríkà ń bí kò sí ò lè mórí bọ́ ó gba Red Sea kọjá ó gba Sudan lọ bí tó bá ń lọ ni kò sí bó ṣe fẹ́ ṣe bọ́lọ̀ ń ṣe ayé nìyẹn ìrìn àjò ẹni Columbus rìn kìí ṣe pé àwọn fẹ́ lọ dìsíkọ́ ibi tó ń jẹ́ Amẹ́ríkà àwọn fẹ́ wá góòdì lọ àwọn òtẹ̀ fẹ́ gba rúùtù yẹn ṣe natural route wọn ò fẹ́ gbà ibi tó ti ń lọ ló ti kan àwọn the Ican tribe àwọn tán pè ní Red Indians ibi tí mo ti lọ ní pé kò sí ìrìn àjò náà láyé gbogbo ètò ọ̀rọ̀ ayé pátápátá nígbà tó lọ́n ti gbé ibi tí Islam ti ìmáàjì yẹn sáàrin yẹn gbogbo ọ̀rọ̀ ayé pátápátá kò sí èyí tí wọ́n ṣàfẹ́kù mẹ́ tó fi dìgbà yẹn dè ní tàbí sọ̀rọ̀ nípa uranium the greatest supply of uranium láyé lénìí ìtàn sọ̀rọ̀ yìí tàbá ti mú Afghanistan tán fi bàlú yẹn jẹ́ nìyẹn a máa pick Iran second you know how important uranium is to the global weaponry tàbá ti mú Afghanistan ló ṣe ń dùn wá pé nígbàmí tí mùsùlùmí ò bá fi làákà ìlú ayé àwọn tí wọn ò ní bá ṣẹ̀sìn lákọ̀ọ́kọ́ tí wọn ò gbọ́ Ọlọ́run tó gbàgbọ́ lẹ́ẹ̀kejì tó ṣe pé mission ẹ̀ lẹ́ẹ̀kẹta tí òye wọn ó sì bà Islam jẹ́ mọ́ lọ́wọ́ ló ṣe ń dùn wá ọjọ́ tó bẹ̀rẹ̀ orí burúkú l'Afghanistan jihad náà pè fún wa tí ò yọ pọ̀lọpọ̀ yẹn pé àwọn tí ó ń bẹ ní Afghanistan tó pàtàkì sí àwọn náà kan náà ogun sí wọn láàrin so wafuratu asarwat wàtànàwóòhà oríṣiríṣi àmà enormity ọrọ̀ nǹkan àlùmọ́ọ́nì tí ń bẹ ní Arab world ọ̀kan sọ pé the Islamic world in wo àwọn ọ̀tá Islam lójú tó ṣe yí pé wọn ò lè ṣe they can't live without the Islamic world ẹ̀sọ́ alágbára náà láyé lẹ́ni tí lè mọ́ yìí they can't live without the Islamic world nǹkan lẹ́ẹ̀kẹta tó jẹ́ kó pé wàhálà sápọ̀ nígbà bá wá fẹ́ jí wọ́n ọ̀rọ̀ mùsùlùmí kó tipátipá tí mùsùlùmí ò gbà wọ́n sì sọ́dógún
wọ́n lè kógun wá fúnra wọn ọ̀kan kẹ́nu ogun sí wa láàrin wọ́n ṣe ń ṣe láti gbẹ̀yìn dàsìkò òsìn ló sì gbọ́dọ̀ yí àfáà gan kó tó máa condemn a particular scholar amongst the retinue of the predecessors ta ní farabalẹ̀ dáadáa. Nǹkan kẹta tó sọ Islam di ẹ̀sìn tó pé tálíkì àmì ètò ní ọlọ́ta tálíkì àmì ètò ní mùsùlùmí ọlọ́ta mùsùlùmí wà apply sense bó ní ó sì gbé ayé láì ní fílì pangs àwọn ọ̀tá yìí ibi tá ti fail lákọ̀ọ́kọ́ nìyẹn. Al-alamul islami markasul muwasalati al-alamiyya, the Islamic world only center of global activities. Ó ń tẹ̀lé àwọn tá ti ń sọ bọ̀ ni ó tẹ̀lé àwọn tá ti ń sọ bọ̀ center of global activities ni kò sí tí yóò máa ṣẹlẹ̀ pátápátá yóò sá revolve around the area yẹn ni. Ìyẹn lásẹ̀ ní ìgbà tí wọ́n táwọn kan bá sọ̀rọ̀ lásìkò òsìn àwòwétì ní tán sọ bó ṣe rí àwò àpàdà sínú ìtàn. Ìkan nínú ẹni tó jẹ́ erstwhile foreign minister fún France ó ń sọ̀rọ̀ nípa ìtàwò fọ́nà àwọ̀ òkíyèsí wọ́n ń sọ̀rọ̀ nípa pé ẹ̀dẹ̀mà wọn mùsùlùmí yẹn wọ́n ń sọ̀rọ̀ nípa Islamic world generally. Ó ní al-alamu al-islamiyu, the Islamic world táwọn ń sọ̀rọ̀ ẹrù jẹjẹ ní Islamic world fún gbogbo àwọn kéèsì tó dípa nídà kéèsì tó dípa ló a ní nǹkan ogun kéèsì tó dípa ní weaponry. Ó ní al-alamu al-islami, the Islamic world imlakun muqayyadun is a crippled colossus. Bó ṣe ń sọ́nù èèyàn ńlá ni muqayyadun tán ti so mọ́lẹ̀. Ó dàbí ìgbà tí kan náà àwọn tí wọ́n ń kọ ìwé nílùú yìí Professor Ego Sausage ó kọ̀wé kan pè ní Nigeria a crippled giant. Nigeria a crippled giant. Nigeria òmìnira tán sí kí ní o tán so mọ́lẹ̀. Bí French external minister bó ṣe portray Islamic world ní imlakun muqayyadun, a crippled colossus, èèyàn ńlá tán so mọ́lẹ̀ ní Islamic world. Bódẹ̀ sí rí nìyẹn àfẹ́yìn tí ó bá mọ́tàn àfàáfà tí ó bá mọ́tàn. Lam yaktashif nafsahu hatta al-ana, Islamic world tí discover ara rẹ̀ tí ìdásíkò yìí lẹ́wọ́ tó ń sọ̀rọ̀ he was speaking in 1952. The Islamic world tí discover ara rẹ̀ tí ìdásíkò yìí iktishafan tamma ní a total rediscovery. Kò yẹ mọ irú ìyẹ̀wò gan lòun irú mission Ọlọ́run gbé fún láyé. Wa ha'irun qalikun ha'irun qalikun, Islamic world is in disarray, qalikun unsettled. Ó ń ṣàlàyé bẹ́ẹ̀ o dha'ikum bi takhallufihi wa inhitatihi. Ó ní ọ̀rọ̀ bí ó ṣe jákulẹ̀ tó dèrò ẹ̀yìn ó ti sú ngan. Ọ̀rọ̀ bí Islamic world ṣe dèrò ẹ̀yìn ó ti sú Islamic world fúnra rẹ̀. Wọ́n yìí kánà yu'ani min al-kasal wal fawda tó bá ti ẹ̀já sí pé lákọ̀ọ́kọ́ in tó sọ́ dèrò ẹ̀yìn òròjú àti ránù frivolity sí la máa celebrate òròjú ìrànà ẹ̀yìn náà ẹ̀dẹ̀ máa tàbá ń padà máa rí fáà sí o ẹwòye ọdún dásìkò yìí wọ́n láà ní fa tẹ̀sùbá ẹ máa sọ bẹ́ẹ̀ ká dáa fún ẹ máa sọ bẹ́ẹ̀ àwọn bàbá rẹ̀ kan wọ́n ní lẹ́yìn ẹ máa tẹ̀sùbá for years. Wọ́n yìí kánà yu'ani bó ti ẹ̀já sí pé Islamic world ó ń grapple rather pẹ̀lú alikasa òròjú kíyàn máa tí yàn lè fi ṣe sórí kíyàn máa ṣe ibi ni wọ́n ti kọ́ nǹkan kúẹ́kúẹ́ mùsùlùmí náà ní ó kọ́ nǹkan kúẹ́kúẹ́ ó ti kọ́ díẹ̀ ìwọ̀n bá tí wọ́n fi jalè ní ọkọ̀ wọ́n ní wá kọ́ web designing ó lè tó wọ́n fi gbé ìbò lóun fẹ́ kọ́ kó wá kọ́ desktop publishing ó tó máa sátìmẹ̀ tó fi máa tàbí máa lu ìbò jìbìtì ẹgbọ́n bóòlè ó ṣe bẹ́gbé ìpínlẹ̀ ayé alkasal kéwù ó ní kíyàn fẹ́ fi kíké ó pọ̀ gan kọ́ ní túnmọ̀ sàárù bàríkà lọ́dọ̀ tí ẹ̀ tí ẹ̀ bá ti ké bíyàn ṣe ń wẹ̀kú bíyàn ṣe ń sọmọ lóókọ bíyàn ṣe ń ọba tán báwọn yẹn ṣe ń ṣe nìyẹn o. That is one of the frivolities that we celebrate our agbóde kan bó ti ẹ̀já sí pé òròjú tí èyẹ kíyàn kẹ́kọ̀ọ́ dáadáa ń ṣe wá wàlífà òdó àti ìranù gbogbo tí ó yẹ káran kásán ọrùn sí lámọ́ran kásán ọrùn sí bó ti jẹ́ pé yẹn problem wa ó ní gbọ́rọ̀ annáwò rọ́gìbùn fi mustaqbalin ahsana
ó ní tó ti bẹ́ẹ̀ ó wu Islamic world kó ní mustakbalin ahsana ó ló fẹ́ ní better future ó ló wà ní aspiration àwọn tó jẹ́ mùsùlùmí wọ́n fẹ́ ní better future wa huriyatin awfara wọ́n fẹ́ ní a much more complete liberty ó náà fẹ́ ní ó wù wọ́n kán ní wa alayna ó ní ọ̀ràn ẹni fáwọn táwọn jẹ́ western powers bó sí sọ nìyẹn wa alayna an nabdula kulla juhudina ọ̀ràn ẹ̀káwọn náà wo táwọn bá ní báwọn ṣe wà yìí hatta la yanhadu títí mùsùlùmí òfin ní gbérí mọ́láyé wa yuhaqqiqu amaniya títí mùsùlùmí òfin ní lè actualize goals wọn láyé ẹran tí ń sọ pé ńgbà táwọn ìbò ka ìtàn Islam wọ́n rí ẹ̀jẹ̀ ṣé mùsùlùmí ló ń sọ̀rọ̀ yìí ẹni tó wọ́n kan sọ pé wọ́n pààyàn lẹ̀ Yorùbá wọn ò sẹ̀ níṣẹ̀ mọ́ wá nǹkan kà tí wọ́n ipa ọkì wọ́n ti nílẹ̀ ni ẹni tí ń sọ̀rọ̀ sí mùsùlùmí ni mùsùlùmí kọ́ gbogbo tí àfi ní rójú ráyè wọ́n máa dá sí aláàrin ẹwọ́n tán celebrate ń sìn entire you need láti appreciate Islam kọ́lá ń discourse via the social media networks àbí ká máa discuss pé ànábì tẹ́yẹ pẹ̀ ànábì gan sóògùn ànábì láàlé jájá ànábì tó ní asinjá só ní ká máa jẹni ẹmọ̀ gbogbo orú àwọn yẹn tó rí wọ́n pẹ̀ àwọn òkè sórí àwọn eléyìí sí pé báyìí ẹ̀rìn bàbá ti wá nísàlẹ̀ Ọ̀ṣun kò sẹ́ni tó mọ́ kí ó tún ọláyé àwọn tó bíyá nísàlẹ̀ Ìjẹ̀bú àwọn gẹ́rẹ́ ní wàlí lákọ̀ọ́kọ́ lẹ̀ Yorùbá gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́nìkan tọ́lọ̀hùn ní bí ọ́ tó kò yẹ ò ní scorecard kankan tó fi wà lìjẹ́nà ìtàn celebrate ní ìtàn celebrate university alọ́ dáájú àwọn àwàlá ní professors jù iná lẹ́ ní ohun school náà ti pa wọn chairman NUC ibi tẹ́yìn tí ń rìn kí ń lé chairman NUC ọmọ ti ẹ parí ní University of Aberdeen ibi certificate náà lórí network sáwọn olórí èsì lélẹ̀ olówó mùsùlùmí kan ní a better future a much more complete liberty ó ní ṣùgbọ́n alayna ìtumọ̀ ní pé alayna al-gharbiyyin ọ̀nà ní fáwọn táwọn jẹ́ western powers an nabdula kulla juhudina tàbá historicize backward ní mọ́bí tàà ti rí gbálẹ̀ ọ̀nà ní káwọn náà tó bá jẹ́ gbìyànjú àwọn hatta la yanhadu tí Islamic world fi ní gbérí òdodo dẹni I could remember ó ti pẹ́ ọjọ́ tí wọ́n pa Ayman al-Zawahiri onímọ̀sí pa ọjọ́ tí wọ́n pa èèyàn mẹ́ta kan ń bẹ mi ò ní sọ déètì yẹn ṣùgbọ́n tó bá wà conversant pẹ̀lú ìtàn ayé yóò mọ̀ tàn sọ Pakistan gbogbo tán ti fòfò sí Islam ní afẹ́sọ̀rọ̀ pa ọ̀rọ̀ Ibn Taymiyyah roles to play yàtọ̀ sí tó mọ́mọ́ yẹn àwọn fún background ní Pentagon kan náà tí ó ń kàrùkú wọ́ tààmà ní Powerhouse America ẹ lọ kàtàn ẹ̀ dáadáa tí John dàtí kò sìn àwọn tọ́rọ̀ yìí tàbí pé ìtàìmọ̀ kọ́lọ́ ń kẹ́ lárúbáwá wọ́n lè dìde wọ́n lè darí ayé bí Islam ṣe darí ayé sáájú o lè mú a pen or a sheet of paper wọnú Pentagon tó bá jẹ́ insider bóòlẹ̀ yóò dẹ̀ sí arrive sí chemical composition weaponry ṣe bí calculations oríṣiríṣi ni àwọn tó wá lè rú tán bá fi gbogbo mọ́sálásì tán bá fi ṣe calculations kalẹ̀ tán lè rú sórí tí ò ní dàrú àwọn lárúbáwá ni àwọn tó bá wá ní region tí wọ́n ti wáyé for the Pakistanis were once insiders within the Pentagon ibẹ̀ náà ti wà nínú àwọn tó ń configure ọgbọ̀ nǹkan iná wà then Pakistani ò tí declare fún náà ní nuclear weapon bí India all of a sudden Pakistan bá sọ pé àwọn ti ní India nuclear weapon náà bá wá àwọn mẹ́ta yẹn tí inú Pentagon they were Pakistanis wọ́n wá wọn tí bó náà ṣe ń ṣe mi ò ní sọ wọ́n sá wọn tí ẹ lè believe pé lẹ́yìn ọdún after several years ìjọ tí America ó pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn inú ìlú wọn Pakistan ló ti pa wọ́n inú ìlú wọn ló ti pa wọ́n kí lẹ̀ṣẹ̀ wọn ni pé ìlú wọn tán ti wá ó discover kí ni o náà padà ní nuclear weapon àwọn fìlì pé àwọn ni wọ́n ṣe kí ni o ní sára bí ẹ̀ ibò ló ṣe sóríire tó ní káwọn kan mọ́ sóríire
ọ̀nà tó sọ pé ọ̀ràn ní káwọn náà táwọn bá ní láti make sure pé islamic code ní gbé rí wọ̀nyí hákíkọ àmàníyà kò dẹ̀ ní actualize àwọn aspirations ilé kókó jókòó jẹ́ àfá àmájẹ̀ wọ́n lù against islam ilé yìí ní kankan ní ọ̀dájú náà tó bá lù against islam àwọn tí yóò kó fò bá pọ̀ gan especially àkọ̀ọ̀kan nínú wa tó máa ń fún wa lówó ká máa bọ́ àwọn àfá tó máa ń sanwó fún wa wọ́n lè fún wa lówó internationally wọ́n lè fún wa lówó globally àwọn lè fún wa lówó locally tàbá ti bọ́ àwọn àfá yẹn iṣẹ́ wọn ti bàjẹ́ portion tí wọ́n ṣe tán fi contribute sí islam ó ti bàjẹ́ nìyẹn islam náà fẹ́ sọ sókùn àwọn tó ń ṣe bẹ́ẹ̀ àtàwọn tí ń fọ́ǹdì àtàwọn tí wọ́n ń fọ́ǹdì ó láwọn ò náà táwọn bá ní torí pé dáàlìká torí pé tó jẹ́ kó ń sọ bẹ́ẹ̀ ni pé infashilna fìtàwíkìnà àdọ́tì yìí táwọn bá yẹ fail in crippling evolution tí islam fẹ́ ní táwọn bá yẹ fail láti fa islam lẹ̀ táwọn bá yẹ fail láti fa islam táwọn bá jí ó dìde ya'riduna laqtarin jasima tí islam bá fi lè ìmájì báyìí wàhálà ni ó ká wọn sí kí lẹ́sẹ̀ islam yẹn tí ó fi kọ́ yìí sí wàhálà ẹ̀yin ga àwọn mí ọ̀gbọ́dọ̀ ga kí ni ẹ̀ṣẹ̀ tí islam ṣe orí mùsùn gbọ́dọ̀ pé gan tó yìí islam bá fi lè dìde o ya'riduna laqtarin jasima yóò ká wọn sí wàhálà tó pọ̀ wa yaj'al mustaqbalana yóò wá ṣe ọjọ́ ọ̀la àwọn ìmọ̀ bọ́ yóò ṣe papọ̀ mọ́ra wọn yóò ṣe ọjọ́ ọ̀la àwọn fi mahabirihi yóò sì ń tátẹ́gùn ó fẹ̀ dànù phobia ń bẹ lára western world ẹwọ bá wọn ṣe ń rí afá ọkùnrin yẹn ní ìnàṣọ́wàtàlà alamila arabi ó ní renaissance tó bá fi lè dìde ní arab world tàbí sí islamic world wa ma yatba'uhu min quwwa islamiyyatin kabira àti tó lè padà wà associated pẹ̀lú yẹn láwọn agbára tí ó jẹ́ ti ẹ̀sẹ̀ yìí nadhirun wà sí ní o ma ṣe fáwọn caveat ni ó jẹ́ ìkìlọ̀ ni ó jẹ́ fáwọn bí kàrísà tí ń lè lọ́gọ́rì bí pé òfò ṣe west ẹgbẹ́ owó bóò ló ṣe jọra wọn wọ́n ni háyà tí lè wàdí fàtí hílá kíkìyà tí lárúbá bá fi lè dìde tí mùsùlùmí bá dìde láyé yóò padà jẹ́ òpin sí iṣẹ́ táwọn fẹ́ ṣe iṣẹ́ àwọn gangan táwọn máa ń ṣe kí ni iṣẹ́ wọn fi qiyadatil alami káwọn máa darí ayé kí ara yóò kú kan wà subservient fáwọn kẹ́nìkan kan máa tẹ̀lé ìmáàjì mọ́ eléyìí ni terrain tó ń bẹ ńlẹ̀ terrain náà ni ibẹ̀ ni wọ́n bí Ibn Taymiyyah sí tó kí lásìkò tán bí Ibn Taymiyyah around the 6th century hijira náà bí Ibn Taymiyyah precisely 661 náà bí tí hijira ni ó tó wà equivalent sí the 11th century Gregorian dating lásìkò yẹn kó tó dásìkò yẹn wàhálà ti ṣẹlẹ̀ ní islamic world tán ti kẹ́nà wàhálà sí iná wàhálà tí wọ́n kẹ́ sí in ló fà tán wọ́n sọ pé Ibn Taymiyyah àwọ ẹ̀wọ̀n máa jórí rí ó pé àfáà kìí sí torí kó ṣe fàtúwà against náà ṣe ń lé yín ló ṣe wẹ̀wọ̀n torí kí islam lè bá ní mustakbal kí islam lè bá ní ọjọ́ ọ̀la lójú wẹ̀wọ̀n bá a ṣe ń sọ tiẹ̀ lásán pa several other islamic personalities tó jáwọn àfáà táwọn èèyàn máa ń bú táwọn èèyàn máa ń sọ̀rọ̀ ń pa wọn ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí bú àwọn tá ń sọ yìí àwọn tí wọ́n ṣe mùsùlùmí táwọn tí wọ́n sọ̀rọ̀ tán yìí western powers tí wọ́n ránṣẹ́ kan lọ study nípa heritage islam kan wo contributions àwọn àfáà wo ló wà key to the future of islam àwọn àfáà yẹn wọ́n wà ní kan bá wọn ló kọjẹ́ in tí wọ́n bá kọ ẹwọ lápẹẹrẹ ńsìn Sheikh Muhammad bin Abdul Wahhab ọgbọ́n sí púpọ̀ bàbá ń jẹ́ wọ́n bó kó ẹ̀jẹ̀ débi tí bá sí pé ọlọ́run tó gbáṣẹ́ bàbá yìí ìkànnì yẹn èyí tàà ń sọ ní mọ́ bíyàn nú man jarraba mithla tajribati arafa mithla ma'rifati ẹn tí rírí tó bá ní bá jọ tiwa yóò gbọ́n ta gbóyè yìí ẹn tí rírí tí ẹ bá jọ tiwa yóò gbọ́n ta gbóyè yìí Ibn Taymiyyah kọlọmbà akọba akẹ́ àsìkò tí wàhálà ṣẹlẹ̀ láàrin wàhálà tó ṣe láàrin al-Amin ìkan nínú khulafa al-Abbasiyyin àti àbúrò tí ẹ̀ al-Ma'mun ìtànyẹ́gùn lẹ́kí ramọ́ kọ́tẹ̀ short in tó bá ní ìdíká sọ extensively ìyá àgànfẹ́ lè ṣe fara ní wàhálà ṣe láàrin àwọn tó jẹ́ àléfà ọmọ Harun Rashid ní al-Amin ọmọ Harun Rashid ó ní al-Ma'mun
àwọn méjèèjì bára wọn jà, ìjà tán bára wọn jà wàhálà tán ti dálẹ̀ sínú Islamic world kìí ṣe kékeré. Ashis wàhálà yẹn òun làwọn àwọn ẹran kan láyé, àwọn Tatar, àwọn Mongolians orí ẹ̀nà wọ́ inú àgbáláyé Islam sí, àwọn akófò gbáà gbò lápadà máa sọ. Àsìkò yẹn ni Ibn Taymiyyah emerge, ó bá wàhálà ńlẹ̀, ó bá atheistically secular Damascus ó bá ńlẹ̀. Damascus tó yí pé ó ti dẹ̀bẹ̀ kú omi tó jórí pa àwọn ànábì Ọlọ́run tó bá ńlẹ̀ nìyẹn. Damascus tó ti deviate kú Haran náà ti bí òun ní Turkey, Al-Harani bọ̀bí tó gbé dàgbà Damascus ni. Ó dìde ní Damascus lẹ́ni tó pé wàhálà in tó ṣẹlẹ̀, the ashes of the confrontation láàrin Al-Amin Al-Abbasi àti Al-Mamun Al-Abbasi tí Genghis Khan àwọn tó bá kàtàyé in tó wọ́n sọ yóò yé wọn tó ń wá gúná sí nígbà tó ń kórí ibú dé láti Mongolia. Wàhálà yẹn ló ń jó ní Damascus tó dára ọ̀ràn káàkiri gbogbo Islamic world. Àsìkò tí Ibn Taymiyyah imagine nìyẹn. Ẹwọ́ period tí mò ń picture yìí, period yìí tí mò ń picture yìí, bóò ló ṣe papọ̀ period tí wọ́n ń sọ̀rọ̀ ń pa ẹ̀sìn. Àsìkò yìí náà ni the Crusaders bẹ̀rẹ̀ orí burúkú wọn against this same Islamic world. Àsìkò yìí kan náà ni ó náà bẹ̀rẹ̀ orí burúkú wọn. So in the 10th century ni wọ́n bẹ̀rẹ̀ orí burúkú yẹn. Tán bẹ̀rẹ̀ sí gbogbo tó jẹ́ nǹkan ẹ̀sìn tó ń bẹ Damascus náà làwọn náà focus. Àsìkò ní Ibn Taymiyyah dìde. Ká sọ síwájú díẹ̀. Ibn Taymiyyah Allah yarhamuhu, àwọn tó jẹ́ àwọn àfáà tó bá lásìkò, ìkanú wọn ni Abul Baqa as-Subki, àfáà onísúfí haran ni. Bá ṣe sọ níjọ́ tá sọ̀rọ̀ láàsì pé àtàsọ́wọ́fù kan problem Ibn Taymiyyah. But báwo ni Islam ó ṣe ní a much more glorious future òun ló kàn. Torí pé àwọn tó jẹ́ àwọn Súfí ó bá wọn lò, wọ́n jọ kẹ́kọ̀ọ́ ń bì kan náà, wọ́n jọ lògbà ní Damascus, wọn ò pera wọn kèfèrí. Èyí tó kọ ọ̀rọ̀ against gbogbo ẹ̀ lónítàn. Ìkan nínú àwọn Súfí àsìkò ẹ̀tàn jọ yìí máa lásìkò kan jọ já àfà lásìkò kan náà, ó ní As-Subki. Àfà ní lọ́dọ̀ tòun ká tó máa sọ pé ta gan níbi tó yà fọ́nra ẹ̀ kí ló jẹ́ contribution sí, torí pé ó ní ṣe pẹ̀lú understanding Islam lásìkò tá a wà yìí. Àsìkò tó wà delicate jù láyé fún Mùsùlùmí láti appreciate Islam the more or láti go astray lásìkò tá a wà yìí. Tó pé tó jẹ́ heritage wa ni wọ́n làwọn kan tọwọ́ bọ̀ lójú, wọ́n tún rán àwọn kan nínú wa ká máa tọwọ́ bọ̀ lójú. Tá bá ti succeed, tá kó gbogbo ẹ̀sùn tí èsì ti Bukhari lé lọ́rùn, sẹ́yìn pé Buhari will be no more relevant. Ọ̀tánù ẹ wá wo several fundamentals of this religion tó ṣe pé inú tí Bukhari tó ṣe kí ni o tó record ló wà. Láwọn pé kìí ṣe problem tí wọ́n nìkan ni ó jẹ́, ó lè máa bí ọnú. As-Subki Allah yarhamuhu, ó ní wallahi òun fọlọ́n búra ma yubghidu Ibn Taymiyyah, ẹnìkan ò ní máa bínú bí Taymiyyah. As-Subki as-Sufi ló ń sọ̀rọ̀ yìí, ó ń Sufi hàn bàbá yẹn látàyé ẹ̀ tí lọ bọ́lọ́hun. Ẹnìkan ò ní máa bínú bí Taymiyyah tó rò ń máa, ẹnìkan ò ní máa bínú bí Taymiyyah illa ja'ilun, àfikọ́ ikọ́ aláìmọ̀kan, aw sahibu hawa, àkójọ ń fẹ́ ẹnu. Fal-ja'ilu la yadri ma yaqulu, torí pé aláìmọ̀kan ò ní máa tí ń sọ ń pa Ibn Taymiyyah. Ẹnìkan sọ ń jò ní Ibn Taymiyyah wàhálà rẹ̀ pọ̀, kankan ló gbélé wọn for 16 times, ó dẹ̀bẹ̀rù Ọlọ́run. Àwọn tó ṣe pé àwọn tí wọ́n kọ́ tó jáwọn àfáà rẹ̀ nínú àwọn táwọn náà kà tí wọ́n kà tán fi dà àfáà tó fi òbí èèyàn yìí ní wọ́n ní tí Ibn Taymiyyah àkọkalẹ̀. As-Subki ń ròyìn Ibn Taymiyyah tó bá lògbà, As-Subki as-Sufi tó ń jọ ń ròyìn Ibn Taymiyyah ash-Shari'i tó bá lògbà. Ó lẹ́nìkan ò ní máa bínú ẹ̀ àfi aláìmọ̀kan olódo ní máa bínú Ibn Taymiyyah. Olódo tàbí aw sahibu hawa, àbóǹfẹ́ inú, torí pé fal-ja'ilu la yadri ma yaqulu, ẹni tó jẹ́ aláìmọ̀kan la yadri ma yaqulu bin nisbati ila Ibn Taymiyyah, kò ní mọ̀ tí ń sọ ń pàbí tó yọ́kà máa sọ ní tán sọ náà sọ.
Ibn Taymiyyah ẹ ló ní ìyò ní fa tẹ̀sùbá àti ẹni tó sọ rú ẹ̀ yìí. Ibn Taymiyyah ẹ ó ní bá fẹ́ tẹ̀sùbá yóò wọ́n náà kò sọ bẹ́ẹ̀ skill ló máa ń pa ẹ̀. A ṣe pé in tí As-Subki tó sọ ń pa Ibn Taymiyyah tó sọ pé ẹnìkan ò ní bú àfàláìmọ̀ kan in tó sọ yẹn in tọ́bàkọ̀ fíìkà ó bọ́ ọlá amúnu aláìmọ̀ kan ní ọ́. Wọ́sọ́ ibùl àwà ẹ̀rọ ń fẹ́nu tó ń bú Ibn Taymiyyah yọ̀sọ́ ilẹ̀ haqqi ìfẹ́ inú ẹ̀ ní òjì ó dódódó mọ̀ nípa Ibn Taymiyyah ba'da ma'rifatihi bihi lẹ́yìn tó ti mọ̀ pé in tó ń sọ yìí kò rí bẹ́ẹ̀ nípa Ibn Taymiyyah As-Subki nìyẹn tán jọ lùgbà wọ́n jọ lùgbà ní kódà wọ́n jọ fan tó pọ̀ lábàlá pé eléyìí rí báyìí ní ẹ̀sùn wọn ò sì jọ pera wọn ní kíni o ní kèfèrí. Al-Hafidh Shamsuddin Al-Dhahabi sahibu Siyari A'lam an-Nubala torí ilé tí wọ́n tọ́ ẹni kò ní sọ wá pé àfáà kan sọ wá inú Islam ká mọ̀ tọpa ẹ̀ ká tọ́ sọ pé wà àbákan kan sọ pé ànábì sọ pé àwọn òkè ń gbà nǹkan dogmatically ẹnìkan wọ́n rìn ìrìnàjò láti Damascus ìrìn àjò láti ibi tán ti bí ní Constantinople wọ́n wọ́n wo gate Damascus lọ́ọ̀kan ọba rí mọ̀lẹ́ ọwá dákú awó olè gbáyé dogmatically wọ́n lánàbí sọ wípé sallallahu alaihi wasallam àwòkó kì sánàbí ló sọ bẹ́ẹ̀ lódodo ká tó mọ́ táwọn fi sẹ̀sìn ní mọ́ sẹ̀sìn dáàrin kan ká padà wá discover pa níbi ọ̀sọ́ bẹ́ẹ̀ ká mọ́ wípé àti padà sí yóò nira àní ṣe báyẹn afáwa Al-Dhahabi Allahu yarhamuhu ní Ibn Taymiyyah tá fẹ́ sọ̀rọ̀ ń pa èyí lẹ́kín fún táwọn yẹn dìde tán ìmájì ọjọ́ tí dìde àwọn kan tí ń pẹ̀rọ wọn láwọn tí wọ́n pẹ̀rọ wọn ní hálù la ilaha illallah lásìkò yẹn sí bá àwọn kan ló ń súnfí lè tó bà lóyí àwọn kan pẹ̀rọ ní hálù la ilaha illallah lásìkò yẹn tẹ́kọ́ wọn èkírun wọn ìgbàwẹ̀ wọn yọ zaka àwọn gan ló tún partner pẹ̀lú Mongolians tán fi orí ibú ṣe Damascus tán bá sọ pé nǹkan kan ṣẹlẹ̀ ní Damascus tí Ibn Taymiyyah sọ nǹkan tó against àwọn kan tó ń pẹ̀rọ àwọn ló ń súnfí rọ́nà ń pa wọ́n sọ kìí ṣe irú àwọn ẹgbẹ́ Subki tánjọ lùgbà wọ́n ni o akbaru min la ilaha illallah afá ní Ibn Taymiyyah akbaru min an yunabbiha mithli ala nu'utihi wọ́n ní àfá ìtóbi ju tí rú mi tí ma sọrú àwọn òròyìn ara ẹ lọ akbaru min an yunabbiha mithli ala nu'utihi ó tóbi ọlọ́nsàánú àfáàpọ̀ ju ewúrú òun tó ma sọ̀rọ̀ ń pa ìlọ falaw halaftu bẹ́ẹ̀m la halaftu anni ma ra'aytu bi'ayni mithla tẹ́ pé ó gba kóhun ó búra bayna rukni al-yamani ẹ bá ń tàwà fúrí dáadáa yóò mọ̀ bí tán pè ní rukni yamani áńgù tẹ́ẹ̀kàn tẹ́ máa dé láti fi kan ibi tí al-hajar al-aswad wà náà pè ní àrùkùn ìyàmó oún tẹ́ bá sọ ń bẹ̀yẹn gbígbàdúwà ní àfihàn tẹ́ bá rántí wí lókù mú tẹ́ bá sọ láàrin wọn Ọlọ́run ti stamp ẹ̀ onítà ká ní pé kò ẹwọ bí bẹ̀yẹn ṣe bó ṣe wà highly spiritual tó ká ní pé kò ń búra láàrin àrùkùn al-yamani wal maqam Ibrahim ibi tẹ́ bá wí ń bẹ̀rún ó kú òun tàbí ṣùgbọ́n Ọlọ́run ti stamp ẹ̀ ká ní pé kó wọ́n búra láàrin àrùkùn wal maqam nípa pé irú èyàn wo ní Ibn Taymiyyah ó ní la halaftu ìyìn bá búra pé anni ma ra'aytu ayni aw ma ra'aytu aynayya mithlahu ìrírú ẹ̀rí wala wallahi òun dẹ́ ń fọ́rọ̀ ń búra ma àrọ̀ húwà òun fúnra rẹ̀ Ibn Taymiyyah fúnra rẹ̀ ma ra'a húwà mithla nafsihi fil ilmi oúngun orí rẹ̀ tọ́jọ́ nọ́mà sẹ́yìn pé òkúrọ́ ni yóò ròyìn ara rẹ̀ wọ́n sọ pé kullu maddahin ala nafsihi kadhabun gbẹ́ má ti ń sọ pé báyìí mo ṣe rí ẹ̀mọ̀ mi ní mọ́pọ̀ mo gàǹgà mo gùngùn ní irọ́ ní ń pa ìwọ́kọ́ ló sọ bó ṣe rí fara ayé ara ayé ní ó spọ̀tì ẹ̀ wọ́n á sọ bó ṣe rí gangan oní tó máa sọ yí pé òun tó sọ̀rọ̀ rẹ̀ irọ́ ló ń pa Ibn Taymiyyah gan fúnra rẹ̀ gan ohun gan fúnra rẹ̀ ohun gun òfẹ́ ìrẹ́ tó jọ nínú mọ̀ farudu saman farudu azaman wà bárú ulum ọlọ́run abájẹ̀ kan tó padà ṣẹlẹ̀ tó padà ṣe níṣẹ́ tọ́lọ́run fi ṣe ẹ pàdé pé ọlọ́run dìídì ṣàánú ẹ̀ fásitì yẹn
ó fẹ́ kàn pé àfá àti ẹni revivalist century yìí ó fẹ́ kàn pé àfá mi bẹ́ẹ̀ hadhihi qismatun diza àbòsí nìyẹn ó fẹ́ kàn ní gbọ́ àfá àti ẹlọ́kọ̀ gbọ́ aráyé ń kéwú ó fẹ́ gbókọ̀ àfá mi ìwà aláìmọ̀kan ìwà olódo ìwà ọ̀dẹ̀ nìyẹn àfá yìí fardu zaman lásìkò rẹ̀ irú ọlọ́run ò sí o irú rẹ̀ pọ̀ ṣùgbọ́n irú ẹ̀ sọ̀wọ̀n ní èrí àbí tó gbé Bahrul Ulum ọlọ́run jogún mọ̀ fún pọ̀ òun náà máa ń pè ní Taqiyuddin Ibn Taymiyyah orúkọ tó máa ń sọ́nù Taqiyuddin Ibn Taymiyyah afáwà Suyuti gbogbo àwọn táà ń sọ wọ̀nyí pàápàá jùlọ As-Subki wa Suyuti wọ́n ní naza'a Sufiyya lára tó wọ́n fara pẹ́ tàṣọ́wùfù gan o sì lè kórìíra ẹ̀ in tán bá kọ́ lè ò sí mọ́kà kó lè bàgbẹ́ sí yìí torí ẹ̀kọ́ tí Islam kọ́ nìyẹn tó fi lè máwọn àfáà aládìsì tí wọ́n bá gba hadith wá tó involve àwọn Shia wọn ní yọ́dànù torí pé àwọn ẹjẹ́ kí ni wọ́n jẹ́ Shia so kí ni problem ti ẹ̀ táwọn sọ pé àfáà kan jó ń Súfí tó sọ pé ò fẹ́ lo ìmọ̀ rẹ̀ ò ní nímọ̀ nìyẹn ò ní nímọ̀ ẹ̀sìn ò ní yíyọ nìyẹn ara àwọn problem tá a dẹ̀ nínú ẹ̀sìn nìyẹn afẹ́ máa ń glocalize ìmọ̀ afẹ́ glocalize ìmọ̀ á sọ̀mọ̀ di dáírọ̀ kan péré lápẹ̀rẹ̀ ń sìn kí wọ́n sọ pé òkè yìí tó ń fẹ́ mọ̀ ní physics lápẹ̀rẹ̀ ń sìn àbábí òníkan so òníkan textbook physics I'm sorry chemistry rather so òníkan textbook chemistry àmọ́ yí textbook tó bí àbábí ò tó bí tó sú tó tún pọ̀ kí wọ́n ní ẹ̀dá sọ any other thing tàbí tí sínú àbábí ò ló wà kí sínú wọn ò ní nímọ̀ àwọn sọ̀rọ̀ ń pa physics àwọn sọ̀rọ̀ ń pa Lambert kọ́ ní pé Lambert nìkan wọ́n sọ pé al-kitabatu sarqa kéèyàn kọ̀wé authorship is a mini theft authorship is a mini theft wọ́n náà ń kà ń bì kan ni wọ́n ń ṣe kí wọ́n ń kà ń bì kan the original ideas don't belong to you wọ́n sọ pé àfihàn kankan so a gbọ́dọ̀ sọ Islam bẹ́ẹ̀ Al-Imam Suyuti al-Hafidh Jalaluddin tamakùnyàn láàfíìsù ní Islam kìí ṣe ẹni tó rí ẹ̀ kìí ṣe ẹni tó wà mt ẹ̀dẹ̀ di o áfíìsù ẹni tó àdísì ń bẹ lórí ẹ̀ As-Suyuti nígbà tó ń sọ̀rọ̀ ń pa Ibn Taymiyyah àwọn náà ní fawallahi àwọn fọlọ́mbúra ma rama qat'ayni awsa ilman ojú àwọn ògàn rírí láyé ẹni tó pọ̀ nímọ̀ wala aqwa dhaka'an tí làákàyè sharp tó ní a greater retentive memory min rajulin tọkùnrin kan yuqalu lahu tán pè ní Ibn Taymiyyah tán pè ní Ibn Taymiyyah àwọn òfẹ́ rí ta ló rọ̀ Ibn Taymiyyah yìí al-Hafidh Jalaluddin As-Suyuti as-Sufi ìwọ lónìí àwọn àfáà kan ti lo Ìbàdàn rí tẹ́ pé tán fẹ́ bẹ̀rẹ̀ wọ́n gbá àwọn àfáà sí pé wọ́n gbá àwọn àfáà ẹgbẹ́ wọn sí pé àkọ́kọ́ àfáà tán kọ̀ gbé sí pé ní Ibn Taymiyyah yìí la'anahu Allah wa man nashara mọ́ sí máa ń sọ́nù wọ́n ma gbé sí pè ní gbogbo nǹkan wọ̀nyí inú náwó al-ghazwa al-fikriyya tó fi ń jà wá tẹ́nìkan bá sọ wọ́n in other religions àwọn kẹ́yàn preach madness nínú ẹ̀sìn mi wọ́n sì tún máa fi madness ẹ̀sìn basis kí ni o basis ẹ̀sìn wọn kàtàkọ́ àwọn afẹ́lẹ̀ tí ó preach madness Suyuti sọ wípé ojú òun ò rí ẹni tó pọ̀ nímọ̀ tí agbára ká ní nǹkan lágbárí ká nǹkan orí kéèyàn fún mọ́ sí fi dúdú pé funfun títí ẹ̀ pọ̀ títí ẹ̀ nǹkan ò tó nínú tó mọ́ o tó tọkùnrin kan tán pè ní Ibn Taymiyyah al-Allama olùmọ́ni al-Hafidh àdísì ń bẹ lórí ẹ̀gbá an-Naqidu àwọn ilé amọ́pọ̀ ní constructive word critique in tó jẹ́ káwò pé kìíníyàn kìí ṣe pé àmà criticism méjì náà ló pín sí an-Naqidu méjì náà ni ó lè wà constructive ó lè wà destructive an-Naqidu tí Ibn Taymiyyah jẹ́ onírú wọn ò ṣe rí problem pẹ̀lú kan bá wọn Sufi ṣe wọ́n rí tó pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà jọ kẹ́kọ̀ọ́ mì kanáà in tó kálukú mú ló mú tí ìbásá ti tako sí ní òṣèré àwọn ní problem
an-naqidu constructive critic ní Ibn Taymiyyah kò rí bó ṣe ń ròyìn yìí al-faqihu fíkíù yé o òdodo ni pé kana hanbaliyyan madhhaba mọ́sáàbù mọ́ Muhammadu ni Ibn Taymiyyah ló fara sí dáadáa ṣùgbọ́n a máa sọ̀rọ̀ kharija dhalikal madhhab a máa sọ̀rọ̀ jáde ní kò ní mọ́sáàbù yẹn kò wà muqayyad like you al-faqih fíkíù yìí pọ̀ tó gbówó ẹ̀sùn tó fi ń kàn nìyẹn wọ́n ni ó mọ́ criticize kò gbọ́ fíkíù yìí àwọn fàtàwà tó ṣe ẹlùmí àṣẹ pé kí ó bí ẹntá kòkòrò mú lẹ́nu àti fàtàwà kí n ṣe fàtàwà náà ń pè ṣe tí èyàn lè ṣe àmà oral aptitude ní lárúbáwá kó wí bẹ́ẹ̀ kó gbà á orí pé àwa fúnra wọ́n sì employ wa láti sọ ilé sanctity ẹ̀sìn wa oríṣiríṣi ni o ìkàlà múlẹ̀ ní o oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àwọn èèyàn máa ń gbà pínwèrè ṣe o tí Ibn Taymiyyah là ń sọ láàárọ̀ yìí a tún sọ mí pa àwọn èèyàn tó ipò wọ́n ní contributions nípa bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti di mùsùlùmí ní Europe lẹ́nì tèmi àti ẹ̀ ń bú àríwá sí mi Áfíríkà máa bú wọn bó ṣe ń bẹ́ ń líìkì ló ń bẹ́ ń gbàǹjà èyí tọ́lọ́ ń kára ká mú lásìkò là ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí wọ́n ní azaidu àwọn eléyìí igbóhun tó lè kófò báyàn láyé wọ́n rí sá igbóhun tó lè kófò báyàn láyé wọ́n rí sá almufassiru wọ́n tó ń ṣe tafsiru ọ̀rọ̀ Kùránì yé wọn gbogbo tí mùsùlùmí ń ṣe lẹ́yìn tá àrùbọ́yá and preach Islam and then preaching tó wà antithetical to Islam ṣe rí o lè má gbọ́ o lè má gbà mo gbọ́ lárúbáwá mo má ké mo ṣe ké o lè fi tú Kùránì ó tútùkútù ó gbé nǹkankan síwájú ní tí ó jẹ gáìdì ó ma ká ó wà máa apply ẹ̀ máa society ó ìkàlẹ̀ mú kúrò kan fà Kùránì yọ fà á ọgọ́rọ̀ nǹkan ló ń bẹnu àyà Kùránì tó ṣe yí pé tó wá ní bọ́lọ̀ bó ṣe ń tìláwà ló ṣe fẹ́ máa tú ọjà nàmà ọgọ́rọ̀ àyà tó ń Kùránì ìyá ló ṣe pé bá ṣe ń ka ò lè gẹ̀ẹ́tì ẹ̀ kódà kó fagídí ò lè mọ̀ túmọ̀ rẹ̀ àfi kó tó kan táwọn kan tí ò bá já sí pé tafsiru ní wúlò tàbí kò ní wúlò ní lam yujad al-mufassiruna mina sahaba àní ráwọn tafsiru náà sàbẹ̀ káníkì tafsiru ní wúlò Ibn Taymiyyah kana mufassiran lil Qur'an ó ń tafsiru ní wọn pẹ̀lú in tó jẹ́ káyẹ̀ lè sọ kalẹ̀ àti tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kí ní ọba túnmà yìí lọ wọ́n ṣe bẹ́ẹ̀ dáadáa kìí ṣe tí wọ́n kàn kí ló ń bẹnu kí tafsir àwọn tó ṣe àwọn al-mufassirun rijalun bí wọ́n ṣe mọ́ ń sọ irú ọkùnrin tí ẹkọ́ al-barihu tápìyàn ní al-bari àwọn eléyìí wọ́n wà comfortably knowledgeable ìmọ̀ yé wọn Shaykhul Islam Suyuti ló ròyìn Ibn Taymiyyah Al-Imam Suyuti oróyìn Shaykhul Islam ni ó gba ọba àmàgbà ó fẹ́ pé ọba tẹ́ ní Shaykhul Islam ó sì fẹ́ yọ táìtù yẹn kò lára ẹlòmí àbòsí nìyẹn ó fẹ́ pàfà tẹ́ ní Shaykhul Islam ó sì fẹ́ yọ táìtù yẹn kò lára ẹlòmí torí pé o rò pé ìntẹ́niyẹ́ sọ ń tako ìlànà àwọn tó bí ọ lẹ́gbọ́n àwọn fàṣán sọ pé àwọn èèyàn pé yàdúnà lọ gúnmùrù annal kutuba tàdí wọ́n láláì mọ̀kẹ́ tí ò ní rí ìmọ̀rò yìí pé ìwọ̀nba tí àtọ́ ti ń kà ó ti tó ó rò bóyá tí àtọ́ nílé yóò ti tóun pé alkutuba tàdí àkọjá lè ìdírọ́kìlẹ̀ olóòm tí a bá ti ń katíà gbogbo mọ̀lẹ̀ yóò ní wọ́n ni wà lámú yádírí lè jàwúlù bí a nà fi ha aláìmọ̀kan rẹ̀ mọ̀ pé inú tí a tó kó kalẹ̀ náà madarika àwọn levels kan bẹ̀m̀bẹ̀ tó sì pé kọ́dítà díkò alálífà wúmi tẹ́ tó nímọ̀ gẹ́gọ́ sí kíní tí ò ní dágbọ́yé tí ò ní ìtàn lọ nìyẹn àwọn kankan bẹ́ levels ìmọ̀ tí èèyàn sọ pé èèyàn máa tẹ́kọ̀ àwọn kan tẹ́ pé ó katíà mi kó tó gbọ́ concept rẹ̀ ni ó ká ní ó lè yọ táìtù Shaykhul Islam kó lára ẹnìkan kó fi sí ọ̀dọ̀ ti ẹnìkan ọ̀ kó fi sọ́dọ̀ àwọn àfáà rẹ̀ nìkan wọn kì í ṣe báyẹn ó mọ̀ ká ń tẹ́lómí náà kọ Ahmad Al-Farahidi àfáà ní àrúdù kọlọmbà kẹ́ bàbá yẹn wọ́n wúlò pọ̀ kì í ṣe ní náhíyà lúgà nìkan bàbá yẹn máa ń sọ wípé ìntàfi mọ́ mímọ̀ tí ó jẹ́ ní Ọlọ́run ó ní máa ń jama'a
ma'a ilmihi ilma ghayrihi ẹn tó bá dàpọ̀ mọ́ ìmọ̀ tiẹ̀ tó ló ní tó dàpọ̀ ìmọ̀ ẹlòmíì pọ̀ mọ́ o lè sọ pé lọ́dọ̀ bàbá nìkan ló ti kéwú pé o tó àmọ́gbò o lè nímọ̀ ọ̀dọ̀ bàbá rẹ̀ tẹ́ bá mọ̀ iye èèyàn táwọn àfáà mọ́ ń lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn ẹlòmíì kéwúnú wọn náà táwọn sọ̀rọ̀ tápàdà sọ̀rọ̀ níbẹ̀ ó kéwúnú lọ́dọ̀ ẹni tó over 200 láàfá Hamad al-Farahidi al-Arudi wọ́n sọ yí pé man jama'a ilma ghayrihi ma'a ilmihi ẹni tó bá pa ìmọ̀ ẹlòmíì pọ̀ mọ́ tiẹ̀ kana minal mul'utina bi awsafi rabbaniyin inú àwọn tí a máa ròyìn pé ní Ọlọ́run ni wọ́n lẹ́ni ẹ̀ ọjẹ́ ṣùgbọ́n ṣùgbọ́n tí mọ́ sí tí wọ́n kọ ní tírà fẹ́ over 600 ní tírà bó sì pọ̀ tó láyé ó ní Ibn Taymiyyah Shaykhul Islam àgbà fáànú ẹ̀sìn ni alamu zuhadi ó ní representative àwọn tó bá sọ kún ráyé sá alamu àsíá alamu azuhadi ó ní aṣojú àwọn ilé ìsáfún tí ọ̀dá aláyé àfáì nadiratul ashri irú òfẹ́ sí lásìkò rẹ̀ ahadul alam tẹ́tìrí àwọn àfọ́ ìpáyàn lú ahadu al'alami ìkanú àwọn mímọ̀ láyé ni tẹ́tìrí kìí nìkan ahadu al'alam jẹ́mù alama ìkanú àwọn olùmọ̀láyé ni káàná wọ́n láàfáà yìí nígbà ayé rẹ̀ bahrul ulum ibùdó orísìsì ìmọ̀ wọ̀mínà àdùkìyà náà tó pé lórí gan alìmàdùdínà táa tírù wọn pọ̀ màdùdú agbé wọn kéré wọn wà limited mínà àdùkìyà alìmàdùdínà táa tírù wọn pọ̀ wọ zuhadi nínú àwọn tó ráyé sá tírù wọn pọ̀ Ibn Taymiyyah kọlọmọ àjọnú sí background nípa Ibn Taymiyyah ni àrùn sọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí kí lẹ́mọ̀ abáfẹ́ mọ bọ́lọ̀ ń ṣe sànú àfáà kan sí kí láwọn àfáà ẹgbẹ́ rẹ̀ tán mọ́ kí náà sọ ń pa ẹ̀ àwọn nǹkan tó kù tá mọ́ ṣàlàyé irú èèyàn wo ní ṣe báwo náà ṣe bí kí ló mú ṣe tó ṣe láyé kórí búbá ìsìláàmù ní àbò kórí oríire bá ìsìláàmù ṣé in tó kórí bá ìsìláàmù bẹ́ẹ̀ só wà limited àbó yóò wà eternal báwo ló ṣe á di pé in tí àgbọ̀yé nù ìsìláàmù bó ṣe bóò ló ṣe yóò ṣe revolve around the personality ẹni ẹ̀ láìsí pa jẹ́ ẹni tí ń tẹ̀lé mọ́sáàbù tó ṣe kí ni o tó adopt láyé but so far he was a Muslim so far he was an Islamic scholar bóò làwọn in tó kọ́ọ́lẹ̀ bóò ló ṣe wúlò sákòdánù ní oníkámọ́kàmọ́ká kódánù tí àti dádì tí ẹkọ́ òní akódánù náà tí àtàwọn àfáà rẹ̀ kọ́ òní akódánù ó yẹ pé tẹ́lẹ̀ lọ ní akódánù sákòdánù ní àbí àyẹ̀wò in tó bá wà consistent pẹ̀lú contemporary society tá bára wa á lò èyí tí ó wà consistent á tọ́jú ẹ̀ díjọ́ tí event ó jẹ́ kó wà consistent àwọn nǹkan láàmọ́ ṣàlàyé lọ fásitì díẹ̀ tó ń bá fi gbà wá á ti bẹ̀bọ̀ sí lórí àwọn àfáà míì tó yẹ pé personality wọn lónìí ó ti wà eroded látara tí mùsùlùmí tọrọ òye tí ń sọ ń pa wọn àbí látara táwọn tí èsì mùsùlùmí tó ń sọ sí mùsùlùmí lẹ́nu wọ́n sọ sí mùsùlùmí lẹ́nu bí mùsùlùmí bá lówó tó lówó tí bó sì lówó tó bá wà enigmatic tó wà mysterious ààrẹ tí èsì mùsùlùmí tí wọ́n sọ pé ẹ̀yìn lẹ́yìn pẹ̀lú olówó ogun owó ló ṣe nítorí mùsùlùmí gbọ́dọ̀ pé nìyẹn ààrẹ àná táàrí sọkọ́lá fi wọlẹ̀ sùn láàrin àwọn ẹ̀mí ìlú yìí tán sọ ogun owó ló ṣe wọ́n náà wọ́n ló ní dungeon ní olè rẹ̀ tó pé yóò ń sẹkẹ̀ ní ẹ̀hún kò sí tí wọ́n sọ tán ẹlòmíì tí ó wà súnmọ́ sọkọ́lá láyé ẹ̀ in tó dúó lé lórí hùn kí wọ́n sọ pé sógun owó ta ló wá sọ fún ọ ó ní ẹnìkan ní ẹni tó sọ fún ọ sí àjọ ń kírun kìí gbóò lórí mùsùlùmí sí á kú lórí báyìí táàrí sọkọ́lá fi kú mùsùlùmí ọ̀bà sí àfáà mi ọ̀bà sí wọ́n ní ìmọ̀ tẹ̀fà wọ́n ní òṣègbéyàwó orí ẹ̀ sán wá gbé ìjọ tán táàrí sọkọ́lá kú tàà fẹ́ ṣe sán gbé orí ẹ̀ lọ ṣe bá àwọn akẹ́rìnbẹ́ tó kú lónìí nílùú yìí tán kú nílùú yìí tán jó lóṣèlú tí wọ́n bí ẹni ṣe bí wọ́n máa fẹ́ sin òkú ó sì káskẹ́ẹ̀tì lásàmà wò wọ́n bí wọ́n dá kán sí káskẹ́ẹ̀tì ẹ̀lẹ́ ìjọ wọn fẹ́ sin kò ní di national disgrace lásán yóò di global disgrace ìbò lórí wọn lọ àwọn nǹkan wọ̀nyí mùsùlùmí
má jẹ́ wọ́n kó tán bá ti kó ìkókù sí ọ lónípa àfáà kanú ẹ̀sìn tó dẹ̀ nípa tọ́pọ̀ síwádìí dáadáa ibi láti bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó mọ́ pẹ̀lú ògo Ọlọ́run kọ́lọ́n kó dá wa sí subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.